Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn mẹ́sì ọgọ́. Àwa ti mẹ́sì ọgọ́ nínú ilé àwọn bàbá mi a ò gọ̀. Ọmọ àrólú owó. Ọmọ Ṣùbúyọ̀kẹ́ ọmọ oníkéré mo rẹ́yìn ọ̀run bóyá súnké sí. Ọmọ àgbọ̀ sásá ogun tí ò ní sá. Ọmọ àgbọ̀yàyà ogun tí ò gbọ́dọ̀ yà. Ìbàdàn ní dákanlù kan ò tẹ gbòǹgbò ọ̀nà sómi sùúrù wọ́jà. Ọmọ àrólú ni mí ọmọ àjẹ̀gbín yó ọmọ àjẹ̀gbín jẹ kára wọn máa fi kára wọn bọ́rí mu. Ìlú Òjò ìlú Ìbíkúnlé ìlú Àjàyí ìlú Ògúnmọ́lá ológbòdò kẹ̀ríkẹ̀rí lójú ogun ni ó wọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá tẹ̀ rí ó tó kòkò ó sáré. Ẹ rí Àgbàlá Ìbíkúnlé òjòkó babẹ lòmíràn lọ nílé Olúyọ̀lé Ìbàdàn mẹ́sì ọgọ́.